gbé àlejò náà wá bí on lè gbé apẹ́ ẹ̀ kan lọ kàbíyèsí. Màá lọ lọ́kọ́. Abo bí mo tán ló mọ̀ ǹdẹ́ ní wàá gùn tẹ̀ chẹ́ńchẹ́ń kí èé jẹ́. Wọ́n lọ lódì gbangba náà mọ́ ti gbangba níbi ẹni dé ìfọ́fẹ́ gbangba. Aláwọ̀ yà ẹ́ jí ọ̀nà fún èmi gbọ́. Wọ́n ní aláwọ̀ yẹ mi kalẹ̀. Ọtí omi pé ọtí fúyẹ́ mi. Ògùn kan jẹ́ yọ̀ọ̀sán. Ẹ̀wà inú láyé mi. Ògùn kan jẹ́ yọ̀ọ̀sán. Ìyá ẹ̀ jẹ́ mẹ́tì tí bẹ́ẹ̀ lọ́dún kúrò ní ọ̀pọ̀ Káfọ́kàn. Bọ́sì. Àkọ́jọ́ mi ta. Àkú láéláé. N kò tọdún mẹ́ ń gbé. Lè bẹ́ gbo àkítajà ń pọ̀ ọkùtàn lọ́dẹ̀ gbọ́ dà ó mú jẹ gbèsè bẹ́ẹ̀ kì í. Tọ́sí ń yẹn làwùjọ àkóyí o. Ìyá dé bá mi. Màá là lọ́ọ̀tún lò sí ayé mi dá ó nìwò. Ọdún lálá ìjà. Oríṣi ẹ̀ ayé àmọ́ ayé sáà lọ́tọ̀ọ̀tọ̀ ni oúnjẹ yìí. Káàdé nínú káṣọ àjòdè ń kápá fọ. Káṣọ àjòdè ẹ̀ náà ti dùn gbé ní kọ̀tẹ̀wọ̀n bẹ́ẹ̀ tẹ̀ ṣé gbà ó. Yé sí ń ṣẹlẹ̀ yé kókó dé bá mú ẹ ó dé bó ojúgbó ni fọ́ ni ká gbọ́ níye gẹ̀tẹ̀ ọ gẹ̀tẹ̀ mi sí ni. Ó yí bẹ́ẹ̀ kan wá ẹ̀ o nǹkan tèmi ó ń bì wá sí ọ̀mùlà o. Ọ̀mùlà kan nǹkan tèmi ó ń lọ dé ntí láyà tí mo lé nlé mi kan ló dó lọ yìí. Ó dín ìjà ẹ̀ wọ́n ní ògùn àti náà mi ó ọkà kọsẹ̀. Ọlọ́run owó ọyẹ apani. Ìjà ẹ̀ ká kó wọlé lọ ká wọlé mi lọ́nu ká kì í fa fọ. Onífe gbangba náà mo ti gbangba. Àpọ̀ jí ni ìdágbọ́ ni a kò ń fojú olóore dúkù. Fọ́ gbangba nùnà kó yí gbogbogbò. Ọjọ́ kó wọlé mi lọ́gbẹ́ náà ní bíbẹ́ sí kò yé mi. Kò tí ní kó wọlé ẹ lọ. Wọ́n ní àfọ̀ yé gbàǹjókòó ẹ̀fẹ̀ a kò ń fún ló fọ́. Àfọ̀ ẹsẹ̀ gbàǹdó ẹ̀fẹ̀ a kò ń fún jókòó gbọ́. Yà ń fọ̀rọ̀ lọ́lọ́ yìí. Ìdó nọgbà káfọ́ bí ní káǹdé lẹ́sẹ̀kẹsẹ̀. Kò tí káfọ́ ni. Káfọ́. Nǹkó èmùgbò fọ̀fẹ́ ní ilé ibẹ̀ àyàpá ẹ̀. Èmùká mùfúdòló ọlọ́dàmúlọ́lá kan ni o. Àǹkẹ́kọ̀ọ́ òyìnbó yàn ti dé lọ́fẹ́ wọn. Ìyanu Ọlọ́run ni gbogbo ẹ̀. Òyìnbó Ọlọ́run àgbà ẹ̀. Iṣẹ́ ọkọ̀ pọ̀ ní ìyanu Ọlọ́run ni. Jọ́jọ́ mọ̀ ní màá dé olówó bẹ́ẹ̀ yìí. Bẹ́ẹ̀ kò yé mi yé yàn fọlọ́ kò yé mi. Kà yé ẹ̀. Iye ń ṣiṣẹ́ fẹ́yìn ọ̀gbàgbé ni. Gbò ń lo mí lòkìlò ọkọ̀ tẹ̀mọ́ ní màá kó dolówó abẹ́ láyó. Akíkọ́ lákùtẹ̀ kọ̀yẹ́ chíkìrì tèmi kọ́kọ́. ń gbọ́ gbàgbé ni. Káfọ́ ń gbẹ́ nífẹ̀ẹ́ ọkọ̀ mú ẹ ló nífẹ̀ẹ́ èmi bí mi fún kó ẹ tó gbòǹ fún ẹ já ẹ tó ẹ ọkọ̀ mú ẹ fún èmi ló ní bẹ́ẹ̀ àfọ̀ òun yóò nífẹ̀ẹ́ èmi náà. Mi dọ́kìdán oyeke yẹ kò ṣàfọ̀ ẹ. Wọ́n gbàgbé mi. Kí n gbàgbé kí o ṣe fún mi fọ̀ wá kí o tí kò ṣe fún mi bẹ́ẹ̀ kó lẹ́yìn yìí n kì í pọ̀ wá fẹ́ wá báyẹn wà á lé ọ̀fọ̀ lóde mi bẹ́ẹ̀ fọ̀ nǹkan n ṣe bẹ́ẹ̀ tọ́nà àyè wọn sẹ́wà bẹ́ẹ̀ mú ìjìyà gúdúgúdú bẹ́ẹ̀ yìí. Níbo tí àgọ́ chachila lédi ọ̀nà fún ẹ ìmí sọ òyìn gbà bẹ́ẹ̀ kò tí èmi yẹn dó sí wò ó dín lónà kó o mú e lọ́wọ́ à ń fún mi gbangba ayé yìí bẹ́ẹ̀ tí mo má tètè fọ yẹn ní káwọ́ lílọ nítorí òun à ń fún mi lóde. Wọ́n lọ lódì gbangba náà mọ́ ti gbangba níbi ẹni dé ìfọ́fẹ́ gbangba. Ìtú ètò ni fún dùn wọn láyé mi. O kò tó ikọ fún mi. Ìmí kò tó e fún ẹ. Ọlọ́nà wà lé mi ìfúdé ọlọ́lá lónìí èyí. Ǹjẹ́ wọn kẹ́ wo aṣọ alákòmíàn mẹ́sàn-án ìwọ̀ sí bàtà nǹkan tí kò dówó ẹ̀fẹ́ ó ọkẹ́ òǹkè ó kọ̀ wọ̀ sí adé fúnà ní orin. Òun yá ayé ẹ lónìí. Èmi náà fòun lọ fún lónìí ẹ̀. Nǹkan ní ìfọ̀fẹ́ náà o gbogbo sílẹ̀ ẹgbẹ́ ẹ o ẹgbẹ́ ń janijà wọn tọ̀ ìyá ayé ẹ lónìí èsì ẹ. Ó jẹ́ ìjàtìkátà lóye yìí. Ìjàtìkátà.
ìfọ̀ níbí kí n ká pè yé yóò ní ọ́ èmi gbẹ́ntì gidi bẹ́ẹ̀ kò ń tọ́dàgbà ẹ̀ ní tún fọ̀rọ̀ fún mi bẹ́ẹ̀ ńlá tẹ̀ ń wá kó agajù olóko tèmi ó ikú mu nífi abóbímọ tán lọmọ ẹ̀ndẹ́ ní wàá gùn tẹ̀ chẹ́ńchẹ́ń kí èé jẹ́ yìí fi máa wọ ọ̀nà kan gbà ní ó ló dùn tí ń bolóhùn jẹ ẹgbẹ́ ìjànìjà ń wọ̀tọ̀ èmi ti dùnú àìdí lónìí èmi dídé ní kò níyè yóò ta mí kata yéyí máa gbọ̀nà omi láfọ̀ ẹ pẹ̀tọ́ jẹ́ ní ìkọ̀tẹ́ ńlọ́lé bọ́bọ́ láwọn dáadáa ọ̀gọ́gọ́ sí máa pélé lọ máa dé fún ẹ nífẹ̀ẹ́ èmi yéyí mọ àṣìṣe bẹ̀rẹ̀ ní èmi máa ṣẹ̀ mọ òpin yẹn ń pẹ́ lu ebi ń lu ẹ̀ fàásì ń pẹ́. mi lọ fọ̀ ọ́ fún ẹ ayi yín ojo ògbóni bá mú wa bí màá kì í bá wọn nǹkan pa àwọn ìbò fúwó fújà ẹ́ dé láyé ẹ̀ ní kò jìyà dé èmi nǹkan padà ní kó wá lè yín bẹ́ yìí ní kó wá nìkan bẹ̀rẹ̀ mi nìkan jẹ́ fún máa lọ kí máa ń tẹ́ ìlú efe bọ́bá mi sọ wọn lọ sóṣù àwọn kó wá lè mi jẹun yà ẹ́ ojú àánú kò sí yẹ yìí o ntí èlò ìlú yẹn ní òfu èèyàn ọdún dúpẹ́ fún mi bẹ́ẹ̀ àgbẹ̀ máa ń jogóde bọ́ba ní ké ń jogóde wọn ni èmi fáńfáń èmi bẹ́ẹ̀ kọ̀ tẹ̀lé lọ́wọ́ ní ònìyàn kánkánkánkán. kúkú nroko ìwé nù àìkú nroko ìwé ní lóko bọ́ba wa. yẹ́sì kò ní ọ́. kúkú nroko ìwé ní. kúkú nroko ìwé ní lóko bọ́ba wa. òun tó bá mi ní pọ́ tó wà. adájẹ́ ní wọn ní ìgbà kan wọ́n bòyàn. Juba abúlé. Ilé ìwé ìdìbò mímọ́ lọ́wọ́ o. Juba jàǹkóná àdìgbò. Juba pàǹdẹ̀. Juba gbogbo. Èmi ọmọ yín ọ̀gbẹ̀gbẹ́. Awo máa gbà fún kóche. Bẹ́ẹ̀ o kò ló Juba lẹ̀. Ilẹ̀ ńlá ni. Abáyáge mo dá ẹ̀ ń nu òṣàǹké gbà. Ejò ògbè kó gbé mi. Mi máa yí jàmbá. Àṣẹ ti gùn. Tẹ́lígú. Bọ́bá bísí wà bí náà kótókótó kò sí gbogbo àfọ̀bẹ́lá láì yéyí. Ògùn tó ń yé gbófe. Ògùn tó ń lọ àmì tó bẹ̀ sí ẹ̀. Èmi ká mi lògùn. Ògùn ń gbénu mi. Bẹ́ẹ̀ ni lògùn díẹ̀. Diko sa mi na bẹ́ẹ̀ tiẹ̀ tán. Ògùgù mọ̀gùn. Juba jẹ́lu. Juba yálà o. Bàbá iye ń gbé alo ní. Dẹ́kẹ́. Èmi ni ọ̀ ń pè ní Ayélujáde. Olùkọ́ ọ̀rọ̀ ọkà. Gbogbo nǹkan ọ̀gbẹ́ wa ẹ̀ gbogbo ẹ̀ tí bí. Bẹ́ẹ̀ni ó di sọ̀mí lánàá ọláwò ní ti láti fọ̀kú ibo ọba wa ẹ̀. Bọ́ba iyọ̀ fún jómi ló ní ẹ̀ kéènì ló jẹ́ ní ìdámẹ́wẹ́ ẹ̀nà fún kùn-ín ẹni ẹ̀ má ti kú. gbèdé kan jà ló di yé àjẹ bẹ́ẹ̀ kò ṣe mí ọkọ̀ ìjẹ̀lẹ̀ sí ẹgbẹ́ òdo kó sí lálẹ́ ìgbò èmi wà bí wọ́n kọ́ mi nífẹ̀ẹ́ ìròmí ẹ̀ ń dó lójú omi ẹ̀ ẹni náà ń fún ẹ wà á sàlẹ̀. Mọ̀ bẹ́ẹ̀ bọ́ba má ti pa yẹ́yẹ́ fòkúrò rẹ̀ ń gbọ́ ni. Gbogbo ẹ̀ ní gbọ̀ ó di ìwòdì lójókó. Bọ́ba àgọ́ yìí bẹ à ń ta mí àmì gbónú ọkàn mi fò tìmtìm. Má bínú òun pè mí pàdé kan sí ni lọ́ọ́ sí padà wá ní. Ìyálà ọ̀nù. Afọ̀tẹ̀mí kò pa ní ìnìkan pè é pàdé nìkan nǹkan jẹ́ èyí fi nǹkan jẹ́ ìdúníyà nǹkan ìdúníyà lẹ́yìn kẹ̀kẹ́ bẹ́ẹ̀ yìí kò yẹn ní kò tẹ̀ nílẹ̀ ayé ìbí ní kò jìyà gbọ́n àyẹ̀ kó kú ọmọ ẹ̀ kó kú
kó jẹ àti tí kò tà ń lé òun lépa bó ṣe tán fi bẹ́ẹ̀ dé ni kó jẹ́ kó ṣe wé láyé lu ó èché fún bẹ́ẹ̀ ìmúná mi inú ìṣàmúlẹ̀ kakọ àìsùn lánàá gbèdégbèdé nké tiẹ̀ fún mi kọ́ máa kú ó mi nífẹ̀ẹ́ ó padà lè mi sósì ó. ayé domi ọfà yẹn ti tọ̀gbùnù láàgbọ̀n yẹn káfíwé àwa nǹkan mọ̀ bẹ́ẹ̀ ń kó tiẹ̀ nígbà yẹn wo ní ìjà kò yí kọjá ní ọjọ́ lẹ̀. ẹ̀yin bẹ́ẹ̀ ni àmọ́fẹ́ ilé wa kó aga jù olóko tèmi lọ yẹni ní kò bí ó. n'òbí ní ìwúyẹ gbóúnjẹ irun ẹ kọ́ apẹ́ kùkùn jíjẹ. yíyẹ tẹ ó tiẹ̀ apẹ́ kùkùn ẹ̀ kọjẹ bí àwọn kọjá nkùlé. ìwúyẹ wọ̀ tó kọ ẹ̀ kó pé ni kọ́ máa wọ̀ tó kọ. kóyìn lè wò ìlú àwàsí. kò ní ayé lè bẹ́ẹ̀ sì ọlẹ́ ẹ̀kọ́ tẹ́ gbà bóbúbú náà yẹ orò sí. bọ́ba ẹni ìwà bí ẹ ń gbọ́ nǹkan yẹn ń fọ gúdúgúdú ẹ o. ń gbọ́ gbogbo ẹ. òun fọ fún èmi nífẹ̀ẹ́ ẹgbẹ́ njánijá ń wọ́tọ̀. òtítọ́ àfọ̀dùmọ̀ ọ̀fẹ́ dédé ńlógún dáadáa ńlógún alábẹ́wò tí gbogbo nǹkan ni mi ń ṣe jọ́jọ́ ni mi ń ṣìkà jọ́jọ́. èmi ká mọ yẹ ìṣẹ̀mú ní. èmi ká mi ń bímọ ni mi ń pa bẹ́ẹ̀ yìí ni ọmọ yẹn kó torí rẹ̀ mi ń pa ẹ̀yin kò bẹ́ẹ̀ kó torí lágbè mi àmọ́ nísìn nǹkan yàtọ̀ nǹkan kò pé o ire ló pè ibò tí ẹ lọ wà lẹ́sìn pé bó pé wàá tọ ẹ̀jẹ̀ lọ́wọ́ ẹ kéènì rẹ tẹ. tèmi fẹ́ kó sàtìjìyà ni kó sàtìjìyà ni nǹkan bó àtọ́lẹ̀ mi kàn fún o. kò sí nǹkan kọ̀ fẹ́ bọ́tẹ̀ dùn gbà pé wàá pé wájú olùgbòhùn àfọ̀ní lágbájá ó ṣe bẹ́ẹ̀ kọ̀rọ̀ ńlá ní òun ọkọ̀ bá ń tó ní kó dé. èmi sọ fún èmi ni. kò sí màálà kò sí gbangba ni. gbogbo nǹkan èèbọ̀ ọ̀fọ̀ ẹ̀ fẹ́ ó yè ń gbó kò sí ilé bó dé bá gbo kàdùn ó yẹ ẹ ó di bọ̀wọ̀ ẹ kájọ ti ààyò à ń tògù yìí agbo ànídìkọ nígbà kú ní ká lọ bá a kú níbi kákejì ayé wa níbi kákejì ayé wa èmi bí ń jáde ìdí ẹ̀ fi nǹkan èèbò máa ń ṣe gbo ònà kọ́ wà lẹ́yìn ká ṣe é fún ènìkejì ó bẹ́ẹ̀ tí òun náà wá gbé ẹgbẹ́ ẹ̀sùn mi iye ò ti jẹ́ láéláé gbo ìfọ̀ ẹ̀ ló ti bàjẹ́ ẹ pátápátá fi wàhálà yọ̀ fọ̀ yé lónìí o díje gbà ní ire ló pé nǹkan kò pé náà ó yẹ ẹ ó di kọ̀ àníkàrò wúwo ṣe nìkejì ni iyọ̀ ọ̀fọ̀ fẹ́ bẹ́ẹ̀ fi ọ̀wà ní kò dùn wọ́n gbó iyọ̀ tẹ̀wá sí fi ọ̀wà náà fọ̀ ní ṣe ewé fún wọ́n gbó ní wọ́n gbó ní àṣeyọrí nǹkan gba ìwúre tẹ̀gbọ́ngbẹ́ fún wọ́n láyé ń gbó kọ́ wà lẹ̀ kọ̀sẹ̀ sùn èmi ìṣèwé yẹn fẹ́ẹ́ fi gbẹ̀ngbò kú lẹ́ẹ̀kan nǹkan ayé ojú eré ọlọ́run ayé dé sínú ọ̀ tí kò ní ìsìn yẹn ló wò bàyẹ̀ tẹ̀nìkejì ẹ̀ bíbélì hàn mo fẹ́ hàn gbogbo ohun fọ́ pásítọ̀ hàn fọ́ pásítọ̀ kan hàn ní bíbélì ń kéde oníkẹyìn padà o àsìkò títò olúwa nǹkan ṣèdájọ́ èyí apànìyàn àti olóògùn nǹkan kì máa dùn bàmọ́ ìpè ńkọ́dún o ònìyàn mímọ́ nǹkan lọ́dọ̀ bọ̀bá yìí ó yẹ gbogbo lọ lọ́dọ̀ kéyìn òkè ìjáyé máa ro bí sẹ́nu kéjì ẹ. ọba àfọ̀yìnsì fi bí nǹkan ti gbà náà. ọ̀dùn ká gbẹ̀gbà ẹ̀wà sí i lọ nọwá àlìjọ́nù mọ̀ ń pè mí máa lọ ewu òkè méje ni màá ké báwọn fàfọ̀ lónìí èyí lọ́la náà padà wá láàárọ̀ kùtùkùtù wọn ló jí mi lẹ̀ ìbọn ọ̀tẹ̀fẹ̀ wọ́n bu olówó ìlú èyí o. ewore ló díẹ̀ ni ibi ewore kọ́ sọ àwọn afẹ́ bùà ọkà mú. bọ́ba ìbí ní pé wò ìbí ní pé ìlú yìí. gbogbo àlówó kíláàsì ló pé lówó pé. kò sí màálà lọ bí àlejò nù wá bí àwọn lè gbé apẹ́ ẹ̀ kan lọ kàbíyèsí. bàbá màá lọ lóko ètò ìkújẹ́ ètò ìkújẹ́. ọkọ bẹ̀ ń bí ní koto. lẹ́sìn òye nìkejì ẹ̀ kó tiẹ̀ gbókọ̀ bẹ̀rẹ̀ ń gbà gbòǹbì ní òrò fún náà. ire ló pè nǹkan kò pé àtẹnitọ́ abánidáwò ọ̀tá ńlé ọ̀tá òde ọlọ́run kò gbà wá lọ́wọ́ wọn.
culture ika. Tusune, dáná bò wọ́n. Ènìyàn ti fọ̀ ní ọkà jẹ́ nìkan.